Gana. Bàbá mi tó bá ti tọkàn yín wá ni ẹ rí pé mi ò sọ ọkàn mọ́. Ẹ lọ wá ẹyin adìẹ ìbílẹ̀. Yes sir. Èso gbogbomu yìí. Ẹ ti rí. Bẹ́ẹ̀ ni sà. Gbogbomu. Ẹ là gbogbomu ẹ kẹ́ẹ̀kì iye sínú ẹ̀. Kẹ́ wá mú ẹlẹ́mọ̀ràn kẹ́ fi wé. Kí la lè fi wé sà? Láìlọ́nù. Ká fi wé. Kẹ́ fi wé. Kẹ́ sì. Tẹ́ báyìí tó bá jiná. Tẹ́ báyìí kó jiná. Kẹ́ wá yọ. Tẹ́ bá yọ. Bí ẹ bá máa jẹ. Ẹ rí pé ẹmọ àwa jẹ ńlá ẹ. Èso bombomu rè sà. Àwa jẹ ètò tóbi ẹ tó lè gba ẹyin adìẹ ìbílẹ̀. Tí ẹ bá máa jẹ. Tí mi bá ti ń gbòyìn. Bí ẹ bá ti fẹ́ yàgbẹ́. Ẹ máa bọ́ra lẹ̀ pátápátá. Kò lè sí àrùn kankan lára yín. Ẹwà Latin ẹ ti lóṣù kẹ́ mú ẹyin lọ́wọ́ yìí. Àti yọ ẹyin yẹn kúrò nínú èso bombomu. Ẹ ti yọ kó. Ẹ ní bú èpo ara ẹyin yẹn kó. Yes sir. Tẹ́ bá ti bí ìyàgbẹ́ bá ti ń bọ̀ ní ojú sẹ́nu. Kó ju ẹyin yẹn sẹ́nu. Kó máa jẹ epo. Tẹ̀pọ̀. Kí ọ máa jẹ. Ó jẹ́ tó ń gbé yẹn kó yàgbẹ́. Inú Latin ni pé kó yàgbẹ́ síbi kan. Tó bá yẹ kó jẹ kó mú mẹ́nu ẹ̀. Tíyàn bá dẹnu bó pẹ́ wáyé. Ibi ìbọn ẹ máa gbà jáde nìyẹn. Tidijo nìyẹn bàbá. Kábíyèsí. Nínú Latin ẹni tí ò wá lu Latin tó jẹ́ pé bóyá kìtàn ló wà. Àwọn kò ṣe é ṣe àyíkó láti inú ìtura máa jù. Kó máa sọ ẹyin sẹ́nu. Kó jẹ́. Tó bá ṣe tán kó mú omi sí. Kó máa lọ. Kó wà mí kan ọlọ́mọdé ara ṣáàbù. Wà mí kan kó yìnbọn bẹ́ẹ̀ ní lọ́bù tẹ́ wáyé. Owó yìnbọn ẹnì kan máa ṣe. Àgbà ò ní tán lórílẹ̀ sà. Kí ni wàá lè wọ̀ yẹn sà? Àbí kò lè wọ̀? Ó ti jẹ́ sára kò sí kò lè bàjẹ́. Ṣé ẹ mọ̀ ń pè lọ́mọ ńlé? Wọ́ọ̀gẹ̀kọ̀ nìyẹn. Ọmọ ńlé làwọn ń pè. Ọmọ ńlé òyìnbó ẹ̀ ní wọ́ọ̀gẹ̀kọ̀. Ọmọ ńlé. Tẹ́ bá ra òrùka kúsọyín. Òrùka kúsọyín. Kẹ́ nà. Ká nà kó di gbọ́ọ̀rọ̀. Ṣé ẹ ní ọmọ ní ẹ? Ẹ má jẹ́ kí ìwé ẹ ké o. Irú ò gbọ́dọ̀ gé. O. Àwọn kìnìyàn náà stubborn tí wọ́n bá fẹ́ pa wọ́n. Àrùn ọ̀dọ́ pa á. Wọ́n bá rọra mu òní kan. Ẹ kì í sẹ́nu.